send it on down here. And I don't need to money solution music. Beg at the boy by Boba Yetima. But don't do that way in 2022. I don't think they went at the lap to not to our auto. What do this say? Up and now, Bowery and me, Fuji, and Doctor Sido Super Corrida, Sarido P, and Lady Akbedara Barabara Bamba. On why Fuji, my young in general. They want the ultimate at Up and now, Bowery, King Doctor Sido Supanio. Oh, Paris, you know, they don't pull up without cooking. On your city, I miss it. Takpa koli ani ko salary atele takpa koli ani final saga ke wana no super for islander ojo lojo ti ya kolare waju islander sayeye kokolo koto kulu jagoja kan lo peju pese ko salary la mi la ka gbaju gbaje olori islam olori christian olori fuji gbogbo lo peju nitori ona islander ninu visit ko salary atele takpa koli ani final saga ke wana no super for islander ninu visit ko salary o super ba ni kanu bori ko pa Katun wa fitani toki leyse kwalintayin la baba wa to sinbe katun wa fitani gbe fuji soke si wasi wa idoluwa wa o baba bori o ti gbangogo tun gbe soke lele ni ba fe o baka o ba fe o baka o olohun ti se ina o ma ru bi ke wan ayegun se mbo kadi lori osupa ayide Baba se ki na tu ba ide o tusu ayide wasiu ayide o direle o ayide o tusu oba todo ni wa lo se da eleyi tori ko si ba je ni ko ko si bo se ba je laye ko le dogba dodo ni kan godo ju ko Rafisini final saga ke wana no super for islander every bo super se gbe bonu owo jade to na fun ke wan the ultimate lori stay bi mo se kira olohun ti mo kira nabi mu omo baba fa ti mo Super size, we are calling it. I got cooking jam on lay, yeah, who am I? Hey, that's what we do see about that. So let you out of our way. I am what I do. You're the pyramid, you're the pyramid, you say. Ẹ máa mọ ilé padà wá síṣẹ́ iṣẹ́ tó jẹ́ mi ẹ lọ. Ẹyin tèmi tẹ́ bá ṣàkíyèsí o. Àmọ̀lẹ́tọ́ ní kò wá kò ṣe. Ìgbà ìwé tó pọ̀ tí ò ṣe. Nígbà yìí báyìí adágún bàtà. Adágún bàtà fáwọn ẹgbẹ́ mi. Ìbàjẹ́ bó ti wá kò ṣe. Bàbá Sọ́ńtọ́ kò ní dìbò ìbò ṣiṣẹ́ mi torí kò lè jẹun. Ẹtun àwọn olórí bíi Umuniya, Sauti Arewa, Atorise, Azizu Ọmajo bíi Ewé, Arole Sambo, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tó ẹ máa wọn gbajúgbajà òṣèré oní tíátà tó wà ń bẹ́ẹ̀. Nínú ọdún sídi àti fíìsì níta pàkọ́lé ẹni kò ṣẹlẹ̀ rí. Àti final saga kéwà ẹni oṣù pàfọ́ Islander. Àti gbé méjèèjì jáde. Marketed and distributed by Solution Music and Films International Limited. The Young Marketer. Sẹ́lì 0806-722-1402. Àtúgbò ilé ìdáadáa gbogbo ṣẹ́tọ̀ ń jáde láti iléeṣẹ́ Solution. Dáàbáríwò lórí YouTube channel wa Solution Music TV. Ẹ tẹ̀sójú ẹ̀kẹ́ ìrìnwó. Ẹ tètè lọ́ra ti yàn.